ọjọ́ ayọ̀ ló dé, ọjọ́ ayọ̀ ló jẹ́, ọjọ́ ayọ̀ ló jẹ́, ọjọ́ ayọ̀ ló dé, ọjọ́ ìbí o, ọjọ́ ìbí o, ọjọ́ ayọ̀ ló jẹ́. Bàbá mi kàlá ní kí á dé o, Rọ̀fíàtù o, orí gangan Àníkẹ́ Adé, olórí Pablo Oríṣi náà ni mo ń ké sí. Òní ní sọjọ́ bí rẹ gangan, àdúmàdán arẹwà lóbìnrin ni. Àṣeyí sàmọ́dún mo lọ́dún ayọ̀, ọdún ire ọdún ìdùnnú lọ́mọ báwọn ṣe. Kórìíwá jẹ́ ogbó bí olúgbógbó ti ń gbó, kórìíwá dákun kó jẹ́ ogbó bí olúgbógbó ti ń gbó nílé ayé. Ìwọ ò mà ní rohùn gbé sọnù bí ó ṣe bí ọmọ. Ìhàlà ìhàláwòrà bí ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Ó mọ̀ pé bó bá dọ̀dún orógbó, orógbó àgbo. Bó bá dọ̀dún obì kàṣà yọ ní. Ọdọọdún ńlá ọmọ rí ọwọ́ sí rere, ire lójú owó ń rí. Mo lónìí kí ìka àbámọ̀ bẹnu, ìgbà rẹ̀ sì ń wá. Ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Àníkẹ́ Adé o, àyà wọn lẹ́kìtì kété. Mo kí ọ ní mẹ́sàn-án mẹ́wàá, mo kí ọ ní méje mẹ́jọ ni. Ọmọ wọn lẹ́gbà lákè, dákun mọ́ dágọ́jọgọ́jọ ní ọdún ẹ̀ lóde. Ìwọ onírèlẹ̀ ó mọ̀ ga ni, àrídùnnú rẹ̀ ò wá ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Ìwọ ò wá ní ṣọ́kú máwọn òbí rẹ̀ lójú, ayé rẹ̀ ò wá ní dorí kodò bí ẹ̀rọ afami. Àsìkò rẹ̀ ti ń hùwà, Ọlọ́run ọba mi ò kú ní jẹ́ òkánjú kú. Láṣẹ Elédùmarè ọba orí gangan Àníkẹ́ Adé. Àwọn ọmọ alálùbáríkà náà ní wá mọ̀ kí ọ bí ológun ẹ̀rù, wọ́n ní mọ̀ kí ọ lóní gbèjè gbẹ̀jọ wípé òkú ọdún. Olúwa pa mí lẹ́rìn ayọ̀ mi dé o, olùkú ọdún olùsìnkú àṣeyẹni. Muhammed Ọlámídé ó ní kó pẹ́ láyé kọrin kése, kó má ṣe mọ̀ bànújẹ́ lágbára lọ́wọ́ Ọlọ́run ọba. Ẹ̀rí lọ́ba Olúwa pa mí lẹ́rìn ayọ̀ mi, ó ní òní báwọn fọdún eléyìí ṣòpin. Olónímọ̀ nira nílé ayé tó wá lọ́lọ́run ọba. Rọ́bíàt Ọlọ́ládé Àbẹ̀ní ó ní may the rest of your life be the best of it o. Iṣẹ́ rẹ̀ wá ní dojúró, wà á mọ̀ rí ṣe ni. Àìsàn oníkan Ọlọ́run ọba mi òkú ní jẹ́ òkánjú kú. Àjò ló wà wá kéré òkú délé, ó ní parẹ́ ṣáájú, bẹ́ẹ̀ ni wọn ò ní rúkú rẹ̀ wálé. Láṣẹ Elédùmarè ọba, ìlọ́wà délé àwọn bàbá rẹ̀. Rọ̀fíà jẹ́ ilé o, Ìyábọ̀ dákun jẹ́ ń bá ọdẹ́nu gádé ní àwọn bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ gangan ni. Mẹ́bí wà lọ́mọ Iyeru Okin o, Iyeru Okin Olofa Mojo. Ọmọ mi lọ́lá, ọmọ lálọ́mí, ọmọ abísù jókòó. Ọmọ ìjà kan, ìjà kan, ìjà kan, ìjà kan. Èyí mi jà lọ́fà níjọ́jọ́ sí. Wọ́n ló ṣojú tani, wọ́n ló ṣojú ebè, ó ti ṣojú pòrò nínú oko. Ìlà tó ṣojú ẹ̀ ń jọ sí kó, ìkan tó ṣojú ẹ̀ wẹ̀wẹ̀ jẹ. Ìbá ṣojú olóko ìbàlà wọn, mẹ́bí wọ́n lọ́mọ pín ire láàárẹ̀. Ọmọ ìkan ò gbọ́dọ̀ ju kan, bí kan bá ju kan lọ nílé Olofa Mojo. Ogun ní ń dálẹ̀ nínú ilé bàbá tí wọ́n gbé bí ọlọ́mọ. Àkẹ́bàjẹ́ ń lọ bọ́mọ Olofa Mojo jẹ́, tẹ́rù fi mọ́ lákájọ́ mọ́ lọ. Iyeru Okin ọmọ bó kẹ́mi gẹ̀gẹ̀, máa dé gbèjì ọkọ. Ọmọ mo kẹ́ ọ gẹ̀gẹ̀, máa dé gbèjì alẹ̀. Iyeru Okin ìjàkadì lóró tọ̀fà, máa bí lọ́fà ó, máa bí lọ́fà ó. Èmi mú Lánìkẹ́ ọmọ Olofa náà, ọmọ Olofa náà, ọmọ Olofa náà. Ọlálọ́mí Ìrèsé ọmọ Olofa náà. Ǹjẹ́ tán bá ní ta ní kọrin wíkí ọlá tẹ̀kan, mọ̀ pé Adésínà lèmi ń jẹ́. Habíbọ́lá ìtara ìfẹ́, Akanni Akewi Agbaye lórúkọ tèmi.